àṣẹ. Tí àwọn ìyá wa bá ṣe ọbẹ̀ tí wọ́n bá fi yọ̀ sí, báwo lẹ ṣe máa rí? Ó máa tẹ́. Ayé ọmọ yìí ò ní tẹ́ o. Àṣẹ. Ayé ọmọ yìí kò ní tí kò ní ta o. Àṣẹ. Ní báyìí, a ti mọ̀ pé ìdílé Akínlọ́mọ yìí ti wá. Orúkọ rẹ̀ máa jẹ́ Akínọlá. Ó ṣe. Kí ni mo pè é? Orúkọ ọmọ yìí yóò sì ti máa jẹ́ Akíntúndé. Akíntúndé. Mario. Ta ló tún fẹ́ fún ọmọ yìí lórúkọ? Ìyá wa. Fọwọ́ ìsọmọ ìlórúkọ. Owó náà wá dà. Owó ni máa fi sọ. Ọmọ náà máa jẹ́ Bọ́lájí. Abọ́lájí o.